àdìmọ̀ lè rí sí i ẹni tí ò ní tìjú ńjọ́ tí wọ́n ń pín tìjú lamma kana Allah yuwasi'u ala ibadihi ansubahal hiya fahanti ghahiba ghayru mawjuda. ìyá gbóǹkan ìyá burúkú ìyá tí ń pèrè ìyá umu fitna ní gbogbo ilẹ̀ Yorùbá olórí àwọn aṣẹ́wó sọ́ra wa títí wa ni pé sáà má kọlu àyẹ̀yẹ́ o àwọn òṣèṣe kéèyàn orí wa torí tọ́lọ́wọ́n bá gbé sínú ara wa ni n tí ò yọ pọ̀ wákà ànàmọ́ nasiyati bí anamudi ìhànà ó dàbí pé ìyá aláṣẹ́wó olórí aláṣẹ́wó gbogbo Nàìjíríà ó gbàgbé wípé mùdírù tọ́lọ́ fẹ́ máa takò àtàwọn tí wọ́n gbéṣẹ́ fún ọ àwọn kan ti ṣe ṣáájú rẹ o àwọn bíi arìgínigíní tí wọ́n ṣe àwọn ẹ̀sùn olókè àtàwọn bẹ́ẹ̀ rú wọn tí wọ́n jámọ́ nǹkan kan mọ̀ dọ́mọ́ sahani funnas awa kullu hanna kullahum jami'a sahani funnas wa safiluhu so wọ́n ṣe rọ́jà wọn ahibin ghayra qadirin ala tahqiq umniyatihim wọn ò rí ṣe wọ́n wá gbéṣẹ́ fún wọn náà àtàwọn tá a mọ̀ tí wọ́n gbéṣẹ́ fún ọ wákà ànàmọ́ ọ̀dà gẹ́gẹ́ bíi pé nasiyati bí anamudi ìhànà ẹ gbàgbé pé mùdírù tẹ́rí bàbá làdé gìbùnálì lórí òmàtún nation ni bàbá ọmọ gba ìkó rúdúdú ọmọ wa min kafatil jihad wa min kamil jawani tó ọba mẹ́nu báyìí yẹn ṣùgbọ́n tí òjò dùn mí ni wípé níjọ́ tí wọ́n ń pín tìjú ìyá aláṣẹ́wó the professional àwọn tí máa lá nǹkan ọmọkùnrin níjọ́ tí wọ́n ti pín ni ò ti yọ jáde mọ́ wọ́n yà dáwò náà liyasalu ank káwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa béèrè ń parí wa yukhbiruhum al-akharuna mina an-nas annaki ghayru mawjuda pé àwọn ò rí ọ ṣùgbọ́n níjọ́ ń pín tìjú òní kí wọ́n á máa ṣe ìdíhàwó lẹ́yìn kọ́ á máa sọ pé lidajati annaki tayati lilqawli alana an ja'li annaki a'lamu min mawlana mudir al-markaz الذي نحن نعرفه وجعله الله سبحانه وتعالى أكبر أكابر علماء بلاد يوروبا حاليا شاء من شاء وهبا من هبا ẹni tọ́lọ́run fi ṣe olórí gbogbo àfàlẹ́ Yorùbá àti gbogbo South West lónìí oníwọ̀n ọmọ kéwù jùlọ kéwù ló mọ̀ máa nà ní lásù mímbà ní lẹ́dí na yakhrujuna halana liddi'ai al-ilmi aw litanaffus ma'a ghayrihim fi ma'rifati al-ilm kò sínú wa mi kí n sọ pé nìkan máa ké tàbí nìkan ọ̀mọ́ nígbà tí ń dénú làákàyè rẹ̀ àmọ́ lọ́dọ̀ rẹ̀ àárí ọlẹ́ntọ́ máa ké níta àmọ̀tọ́ máa ṣe náà ní kọ́ ọ̀la nǹkan ọmọkùnrin àmọ́ kò dùn wá fún ọ torí pé adímọ̀ lè rí sí ẹni tí ò ní tìjú ìyá sinawu máa yàṣẹ àwù yìí tó wù ní ọmọ ṣe yìí tó wù ní ọmọ ṣe ló fi ń ṣe tó wù ọ ká máa fi ṣá ká máa náà nù náà.